Ǹjẹ́ kárelére gbèrè kẹ̀tẹ́ wálé tí ń bára rẹ̀ ṣàánú wọlé òbúpo ní mọ́ yọ ọmọdé lára. Àkànbí fèrèsépo wọn ò fèrèsépo ní bára rẹ̀ ṣàánú ọmọgbọ̀ngbọ̀ tí yọ kìtì lẹ́yìn òrù. Ọ̀dọ́ ń bẹ nílé ìran bàbá mi ò jẹ́ sẹ́sí mọ́dán, ó sì ń bẹ lẹ́yìn ìkùlé ìran bàbá mi ò jẹ́ sẹ́sí mọ́sẹ̀. Ìran bàbá mi la káwọn mọ́lé mọ́jẹ̀bi wọn ò fi gbogbo ọ̀rọ̀ ṣe múgbàmúgbà. Ẹ káàsán, ẹ kú ojúmọ́, ẹ kú àṣà àrọ̀lẹ́ gbogbo ibi tí ẹ bá ti ń wò mí. Orí ní nǹkan bí ọ̀sẹ̀ méjì sẹ́yìn lọ̀rọ̀ kan léde wípé àwọn àgbáríjọpọ̀ àwọn sẹ́nítọ̀ kan ní ká padà sí Western Regional. Àwọn Haúsá wọ́n kọ̀ jálẹ̀ wípé àwọn ò fẹ́ ohun tí ń jọ bẹ́ẹ̀. The Northerners will never accept what we call regional systems of government. Kí nìdí àti ìtumọ̀? Kí ló fà á? Ta ló dà wá pọ̀ sí federalism? Ṣé federalism la fi bẹ̀rẹ̀ níbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀? Ṣé federalism la fi gbedébi tá a gbedé? Ṣé federalism la fi kọ́ Cocoa House? Ṣé federalism la fi láǹfààní làwọn bàbá wa in the early 60s ni wọ́n fi lọ léèwé tí wọ́n pè ní Form 5. Ìbéèrè yìí láwa máa bira wa wípé can we actually achieve Western Region system of government? Ìbéèrè yìí ni gbogbo ọ̀jọ̀gbọ́n ó bira wọn. A sì ti rí pé gbogbo àwọn tí wọ́n láǹfààní tí wọ́n campaign fún hope. A rí pé gbogbo wọn àríyá kan títí ń sunkún nú wọn. We will all learn in the hard way. Ẹrù yẹn ṣẹ̀rù èèyàn kan. Wọ́n ní ẹjẹ́ àjọ gbé, láwọn tó ń gbé kí ni wọ́n ń gbé? You said one Nigeria is functional. You said we should vote. That we have hope. Ọmọ wa ni ọmọ ẹni ò ní ṣèdí bẹ̀bẹ̀rẹ̀. Ká filẹ̀kẹ̀ sídìí ọmọ ẹlòmíì. Wọ́n ti wá gbélẹ̀kẹ̀ sídìí ọmọ yín. Hope wádà. What achievement can you really talk about in this government? Kí ni nǹkan wúrí tí wọ́n lè sọ pé ó dùn mọ́ nínú ìjọba tá à ń ṣe yìí? Àkọ́kọ́ ẹ jẹ́ á wò ó. Nínú tí wọ́n ń pè ní economy wa ti flop. Tó o bá fẹ́ ra Big Daddy is around 4.5 million. Big Daddy, big for nothing. Bó o fẹ́ ra Mozu is around 6 point something million. Are we functional? Èló ni rice, a bag of rice ó ti di 80,000. Where are the hopes? Èló ni wọ́n fi ń clear mọ́tò? Èló lata? Èló lẹ́wà? Orí kàkà táwọn èèyàn wọ́n fi lọ sóko wọn róko lọ. Níbo wọ́n ní amúkùn ẹrù ẹ̀wọ́? Olókèlè ń wo ẹ̀wù ìsàlẹ̀. Ìsàlẹ̀ ni a ti jọ gbé pẹ̀pẹ̀ wípé àwọn tó yẹ kó dáko wọn róko lọ. That is why the Northerners will never accepted what we call regional system of government. Àwọn tá a pè lẹ́yà ará pa òkè ọya wọn ní fọwọ́ sí lọ́nà kan àbí ìkejì. Àkọ́kọ́ nínú allocation tí ó ń wọ Nàìjíríà àwọn ni wọ́n ń gbà jù lọ́nà wo because they have more state than us. Sheikh Abdulrazak Aboloremu King. Àwọn ni wọ́n ń gba allocation tó pọ̀ jù because they have more states than us. Báwo ni wọ́n ti wá ń pín resources Nàìjíríà lẹ́yìn tí wọ́n bá ti yọ àwọn state tí wọ́n ní epo tán, àwọn tí wọ́n ní ilẹ̀ ni wọ́n tún fún ló fi jẹ́ pé gbogbo àwọn ibi tí wọ́n ti ní ilẹ̀ àwọn Northerners kan ń gbowó ju àwa state ní Southwest lọ. Ibo ni wọ́n dẹ̀ ti ń rí àwọn taxes generate Southwest, South. Owó tá ń pa lọ́dọ̀ wa ni wọ́n fi ń develop Northerners. Tá bá wo tax rate wa, àwa South àti Southwest là ń generate tax tí wọ́n fi láǹfààní tí wọ́n fi ń develop North. Àkọ́kọ́, they have more state than us.
Mr. Tominiyi Isha mokẹ́yìn náà àwọn ni wọ́n láǹfààní gbogbo owó tá ń pa àwọn la fi ń sìn ẹjẹ́ àkọ́kọ́ ti bí ìṣáná kíyèsí oògùn wọ́n ní senator seat jù wá lọ gbogbo allocations yìí each senators wọ́n gba wardrobe allowance wọ́n gba constituency allowance wọ́n gba àwọn owó yẹn maintenance allowance gbogbo àwọn owó yìí bí wọ́n ṣe wá ń gbowó tó àwọn náà ni gbogbo ohun tí wọ́n pè ní Boko Haram àwọn náà ni wọ́n stage manage láti máa fi divert àwọn resources wa lọ sọ́dọ̀ wọn ló fi jẹ́ pé ẹ ò ní rí northerners tó jẹ́ àwọn olórí wọn tí ó bẹnu àtẹ́lu èmi ní Boko Haram àbí tí ó bẹnu àtẹ́lu àwọn dẹrandẹran because there are a lot of things pumping out from this. Abacha dẹ̀ ti sọ kó tó kú ó ní tẹ́ ẹ bá rí ẹgbẹ́ sùmọ̀mí kan tó bá last more than 24 hours lórílẹ̀-èdè kan ẹ mọ̀ pé àwọn tó wà ń jọba ni wọ́n wà ń díẹ̀. That is why the Northerners will never accepted what we call regional system of government. And ìdí kejì rèé gbogbo product èrè oko tí wọ́n bá ṣe lọ́dọ̀ wọn àwa south west south south àwa là ń rà á lọ́nà wo Haúsá ẹ̀ ṣòde báwa ṣe ń ṣòde àwa láfẹ́ ṣòkú àgbà tá a pa màlúù bíi 15 àwa láfẹ́ ṣèyàwó lápa màlúù bíi 20 àwa láyà àpàjù lágbájá ò tí mú màlúù wá o tá a bá wo àsìkò iléyá gbogbo ẹran tí wọ́n bá sìn ní north láàrin ọdún méjì ọdún kan ọ̀dọ̀ wa níbà ni wọ́n wá dà sí wà ló fi jẹ́ pé àgbọ̀n wọn ju màlúù lọ because gbogbo iṣẹ́ tí wọ́n bá ṣe ọwọ́ ìsàlẹ̀ bí ni wọ́n ti ń tà lásìkò táwọn àgbẹ̀wò ráyè lóko yìí nìsín ẹ wo iye tí wọ́n ta lọ́jà because they know we are surely going to buy it. We are surely going to consume it. Gbogbo àwọn èrè oko tiwa kò jáde. Ọ̀nà wo ni ó fi jáde because wọ́n ti penetrate àwọn tí wọ́n dẹran ti penetrate láti destroy farmland wa. Àìmọye ẹni tó gbowó NAPO tó fi dáko kò rí nǹkan kan fi ṣe. Àìmọye ẹni tó láǹfààní tó yáwó alájẹmọ́sùn kò rí nǹkan kan fi ṣe. Ọ̀pọ̀lọpọ̀ àgbẹ̀ ni wọ́n ń jí gbé lóko. There is nothing to show up. That is why the Northerners will never accept what we call Western Regional. Nítorí ọ̀dọ̀ wa ni wọ́n ti ń rí ọrọ̀ ajé tí wọ́n fi ń build ọ̀dọ̀ wọn. Ó níye tí wọ́n generate ní Port of Authority. Ó níye tí wọ́n generate ní Tinker. Ó níye tí wọ́n generate láwọn refineries ní Port Harcourt. Lẹ́kọ̀ọ́ láwọn ibi tí wọ́n ti ń generate owó ọ̀dọ̀ wa ni wọ́n ti ń wa gold gbogbo àwọn nǹkan wọ̀nyí ni wọ́n fi ń develop Northerners. That is why they will never accept this the what you call regional system of government. Ló fi jẹ́ pé gbogbo ẹni bá ti mú àbá pé should we split or we have regional system of government yóò ní problem. Kò sí ohun tó fa problem fún Nnamdi Kanu ju separation lọ. Kò sí ohun tó fa problem fún Ojukwu ju separation lọ. Kò sí ohun tó fa problem fún Olóyè Sunday Igboho ju separation lọ. Ìwọ tó bá ti mú àbá separation yẹn wá, wọ́n ti mọ̀ wípé you are getting wiser, you are liberating your people from there. That is why during the census, àwọn máa ń ka màálù mara population tiwọn. That is why last month, the Senate president was telling the Northerners, don't count cow among us. Àwọn senators ní apá òkè ọ̀yá ní àwọn màálù èèyàn náà ni wọ́n. That shows you where we are grouped. That shows you
the importance of cow in the nation this century. Nigeria, your children are crying in poverty circles. No matter how much you earn in a month, kò tó jẹun mọ́. Earning 1 million a month, kò síbi tó fẹ́ tì bọ̀, oúnjẹ lásán ló ṣe jẹ, kò yọ ayé kó rí nǹkan míì ṣe. So Nigeria ti di a place where we negotiate for power. I told people, the present government online now don't have anything to offer. Because if you have something to offer, initially, who introduced Buhari to us? Why don't you implement what is in your brain to Buhari? Oníkálùkù fi wá ra power ni. It's a negotiation. Let me market you there. After you, I'm coming. Don't forget, the coming election has been negotiating on the ground. Kwakwaso is negotiating, Atiku is negotiating. Ọmọ wa ni ẹjẹ́ ó ṣe tó bá kú ńbẹ̀, Hausa náà ni ó tún gbà á, because they will never give Igbo the power. Wọ́n ní fún Igbo. Because the power continues circling among them. Let's start from where we started. When Obasanjo took the democracy, Atiku was the vice. When Obasanjo dropped the seat was given to Yar'Adua. Yar'Adua dead. The seat was given to Jonathan. Who was Jonathan vice? Nnamdi Sambo. When Jonathan landed, the seat was given to Buhari. When Buhari landed, the seat was given to Tinubu. Who was the vice of the Tinubu? Hausa Fulani. So, no matter who you are, Hausa are the game master of the political system in Nigeria. Wọ́n fi wá negotiate láàrin ara wọn ni. If you want to do this, to give all this, it's a give and take system. We keep on parabolating in one circle. They are doing things with impunity to our children. Ìwọ sọ nǹkan tó ti rí gbéṣe lẹ́nu ìgbà tí bàbá yìí débẹ̀. Tó bá ṣe pé nǹkan 1 naira lórí gbéṣe, ó yẹ kó ti ṣe nǹkan 5 naira. Ayé ìgbà kan ló lè dédé fún ìyàwó ẹ̀ kọ́kọ́rọ́ mọ́tò pé ìwọ náà gbé jáde. Tí ìyàwó ẹ̀ bá jáde nísìn, àfi kó mọ lè kiri pé mo ló dé. Ẹ má lo mọ́tò mi lòkulò, because owó epo ti di owó tó lè yọ ẹ̀mí. Tá a bá ra ráìsì sílé, àwọn tí ò bá ní ládùúgbò, àbá ń fún ìyá kìíní náà ike kan, bá ń yọ ike kan fún ìyá lágbájá, bá ń yọ kí ọ̀dà kan fún ìyá tàmẹ̀dù. Kò ṣeé ṣe mọ́ nísìn 5,000 lóníkálùkù ń kà lé wọn lọ́wọ́. Bó ṣe orí WhatsApp ẹ, oníkálùkù ti di oníbàárà. There is no hope. Those who campaign, can they come on here to tell us the achievement or the development? No development, no achievement. They keep on exhausting us internally. Tàrífù gbówó lórí. Tàrífù náà gbówó lórí. Jọba ń tán jẹ́ yẹn. Sorry. Thank you. Tàrífù náà ó gbówó lórí. That is what we are talking about. We are in the nation whereby
We don't have good electricity. We keep on using one thing to campaign since when we are born. We keep on using electricity to campaign. Good roads, good hospital. Till when? Yes, that's what we are talking about, Uncle Olawale. Is this a country? 1 liter of diesel is sold around 1.4. Is this a country? What are we consuming into our mouths? Kí là ń jẹ? Bí pa ń jẹ góòlù ni. Oúnjẹ ní kí ló ṣubú tẹ̀hún. Gbogbo àwọn ọmọ gbogbo nǹkan tó ti di nǹkan lójú tì tẹ́lẹ̀. Kò náà yá àti bàbá láti béèrè owó lọ́wọ́ ọmọ wọn obìnrin mọ́. Wípé Fúnkẹ́ ìwọ náà kí la lè jẹ ṣó lówó lọ́wọ́ ọmọ tẹ́ mọ̀ pé kò ṣiṣẹ́. We brought our children into prostitute. Gbogbo àwọn ọmọ tí wọ́n di yahoo lónìí, we are the one who pushed them into it. The government doesn't cater. Àló jẹ́ wọ́n nínú ìlú. Orí àwọn presidency fẹ́ra jet. Can you see? Uncle Alanini, I've been living in this UK for the past 15 years now. I never experienced light off. Can you see? We can never experience a day without being switched off. We are only tí àwọn tá pè ní ìran Yíbò tí wọ́n bá pè Nigeria wípé the zoo. Because we are not managing a country. We are just managing it as a zoo. There is nothing to show. Sending your children to good school doesn't depend for them to have good job whenever they finish. Tell me what Tinubu government is achieving. We are achieving a lot of debt. We are achieving borrowing. That is why we are glare money. Let's split this country. If you can't manage the federalism, let's go and split everything. The Northerners should go their way, the Southerners should go, the Southwest should be on their own. Let's think of something else. Nigeria was once a great country where our parents were born. Nigeria was once a place of pleasure. Where is the pleasure? Nigeria, your children are crying in poverty circles. Where? We don't have good schools. Nigeria. Are we practicing democracy? Government of the people, by the people, to the people. What are you giving to the masses? We have oil, mineral resources, not useful for us. We have good farmland in Southwest, throughout the nation. We are here to produce. How can we produce? We can't produce because the cattle rustlers are eating our farm and kidnapping our people. So it's so annoying whenever you wake up and think what this nation is into. It's so annoying to say the younger ones. Everyone starts smoking in their end in public. Some year back, like 20 years ago to 30 years, when we are still young, inú àkàlà láti mọ ní tó máa ń fagbó. Àwọn tó máa ń fa gan inú òkùnkùn ló máa ń wà. Ẹ lè rẹ́ni tó ń fagbó níta gbangba. Back then, in 1992, 1991, ẹ lè rẹ́ni tó ń fagbó in the 1990s. Kẹ́ẹ̀tórí, ó lè jẹ́ nǹkan láàrin oṣù kan. Àwọn tó máa ń fagbó gbà yẹn, a máa ń wò wọ́n bí condemn. Nítorí a kì í rí. Tá bá ti rẹ́ni tó ń fagbó báyìí,
ẹ máa fọwọ́ tọ́ra yín ni ẹ máa sáré kọjá ń bẹ̀ ni a máa wò wọ́n bí apààyàn bí olórí burúkú because it's not common in our community. We look at it as Igbo. But nowadays, even in your street, people will sit down from junction to junction. The younger ones are not ashamed of smoking in their hands. Moki ìyá mi Tóyìn ọmọ Adégbìtẹ́, ọmọ ní mo ṣe àjínà, ọmọ ní mo ṣe ànádòru. Lára àwọn ìyá tí wọ́n láǹfààní tí wọ́n ń pè wá, tí wọ́n mọ́ ń tọ́ wa sọ́nà tí wọ́n bá rí wa lọ́jọ́ méjì. Mr. Wisdom ṣé ò sí? Ẹ sọ̀rọ̀ ni, ẹ ṣe prógrámù ni. Ori forward ever to you, ìyá mi backward never. Whoever that look down at you will surely come back and meet you at the great hall. Because the Lord is your shepherd, you shall not want. He makes you to lie down in green pastures. He leave you beside the sea water. Allahumma anta salam wa minka salam wa ilayka yarju salam wa inna rabbana bis salam. Ìyá yìí dá gan ni o. Àwọn ni mo rí ẹni tó máa ń pè mí gan constantly. Mr. Wisdom tí wọ́n bá rí mi láàrin 2 days, wọ́n á pè mí. Ọlọ́run ò ní jẹ́ njọra mi lójú. Let's go back to our discussion. Are we in this country? Ní nǹkan bí 20 years ago, ìyá wa Tóyìn Adégbìtẹ́ inú Akálà, inú Woro, lọ́nà ojú ni lọ́nà Ògúnmọ́kùn láti mọ́ ra wọn tó máa ń fagbó, àìrẹ́ni tó ń fagbó ta gbangba, tàbí tẹ́ ẹ bá gbanú ọjà Ojúwòyè lálẹ́, tẹ́ ẹ lọ sọ́nà dí òro, tàbí tẹ́ ẹ sọdá sínú ọjà ẹ̀fọ́, ọjà ta lọ́dà side, lẹ́tí lè rí igbó, kẹ́ ẹ tó rí gan Oscars, ayé ti wá bàjẹ́ gbogbo àwọn ọmọ wa ní ìsìn. Igbó ò ní túmọ̀ mọ́. It doesn't have any meaning anymore. We are seeing people, our younger brothers, they are taking it because they told you they want to think and meditate because the nation is not helping anyone. Ọmọ tó kàwé tí ò ríṣẹ́, it will surely join hooligans. Ká torí obìnrin tó ń fagbó ọ̀nà jìn. Lónìí nǹkan gbogbo àwọn ọmọbìnrin wa mọ̀tànra rẹ̀ ọ̀pọ̀lọpọ̀ wọn ń fagbó. Ẹni tí ò fagbó ọ̀tọ̀ nìkan tó ń lò. They are using a lot of drugs and tablets. A lot of younger ones have died internally. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀dọ́ tẹ́ rí yẹn ọ̀pọ̀lọpọ̀ ti kú sára because a lot of things are damaged. A lot of these little fẹnujà kan kàwọn Chelsea pẹlẹbẹ àwọn kíní ọtí kókòkó yẹn ó ti pọ̀ because people are taking it. Because our country, our leaders are heartless-minded people. No one of them, they are fighting into their pockets. Ìjọba tá a ṣe tó bàjẹ́ jù lórílẹ̀-èdè yìí níjọ́ tá a yẹn ni tá a rò wípé alùsùnà. Ta la fi wé alùsùnà ta wò pé ó lè kírun lórí omi. La mú Buhari pé alùsùnà ni ó lè kírun lórí omi. Lọ́jọ́ yẹn la wá mú vice ta ní pastor ni. Àwa ṣe combination SU. Níjọ́ tá a ṣe combination yẹn ni wàhálà pọ̀jù lórílẹ̀-èdè yìí, lèrò tó pọ̀, èèyàn tó kú pọ̀jù, ní Boko Haram kidnap jù, ní gbogbo wàhálà ṣẹlẹ̀ jù. Lórí ọ̀dọ̀ wọn láti ríbi tí ejò ti gbé owó mì, lórí ọ̀dọ̀ wọn láti ríbi tí gorilla ti gbówó mì, lórí ọ̀dọ̀ wọn ni kidnapping ti pọ̀jù. Lọ́jọ́ tá a mú la fi mọ̀ pé èṣù tá a ti mọ̀ lọ́jọ́ tó ti pẹ́ ó sàn ju áńgẹ́lì tá a gbúrò ẹ̀ lọ. Àwọn tá a pè láńgẹ́lì, tá a pè ní change, we change from frying pan to fire. Ọdún yẹn ni gbogbo ẹni tó ti fi 2 million, 3 million ṣiṣẹ́ lóníkálùkù wò pé this country is not helping. A lot of people flew away.
A lot of people flew away. Population tó kúrò láàrin 8 years lórílẹ̀-èdè yìí kìí ṣẹgbẹ́ 5 million. Tí wọ́n gbọ́dọ̀ láwọn fẹ́ ṣe concert ọmọ Yorùbá ní UK. We will have like 3 million in the hall. Tó jọ ọmọ Nàìjíríà tí wọ́n bómìlà. Tẹ́ bá dé US, tẹ́ bí Australia ṣe jìnnà tó àwọn ọmọ Nàìjíríà kún bẹ̀. Ẹ wá wò ọmọ Haúsá mélòó ló lọ ṣàtìpó ní Libya, ní Egypt. Àwọn ọmọ Yorùbá, they are into slavery, molested, kidnapped. They are there. Ọ̀sán gangan ní Libya wọ́n yìnbọn sí wọn létí parapapapa. People are running helter-skelter for a better life in another country. We are from one slavery to another. Ẹni tó bá ọkọ̀ Inox lọ sí Egypt, tó bá lọ sí Libya, tó yẹ kójú máa tì, ó tún ya sẹ́fì pé mo bọ́ lọ́wọ́ wọn. It's not a laughing matter. Ẹni tó gborí desert lọ sí Libya, òun náà tún ṣe sẹ́fì inú ẹ̀ ń dùn. That will let you know the gravity, how worst our country is. Tẹ́ bá rẹni tó máa lọ UK, a tún máa ṣe my journey. Bó ṣe ń kaṣọ, inú ẹ̀ ó máa dùn. Because he knew it's better than where we call the giant of Africa. Gbogbo ṣiṣẹ́ wá dọ̀lẹ. Gbogbo wa ohun tá a rí ẹnu nìkan ló wọ̀, kò sí ohun tá a rí kó kalẹ̀ dọjú alẹ́. Aṣọ, glasses, ago, handchain, fìlà la fi ń gbé àárín nǹkan pè dọjú alẹ́. Èèyàn mélòó ló lè sọ pé àbọ̀dú alẹ́ mi ó ṣe rere, mo ti ní investment tó wọ́ ti 50 million. Nítorí ohun tẹ́nu ń jẹ, ó dùn tá à ń rí lọ. They are saying the NNC, Labour, are glamouring. Wọ́n ní owó tí wọ́n ń glamour fún pọ̀. Tẹ́ ẹ bá mọ̀ pé owó yẹn pọ̀, ẹ lè rí san. The best sacrifice the politicians could make. Ẹ̀yin náà gbówó yín sí 65, ṣé 65 naira ni? Kẹ́yìn náà mọ̀ gba 65 naira yẹn. Kẹ́ ẹ wá wò pé ṣé àlàdì tó àbáni ní àníṣẹ́kù. You are doing things oníkùn ló mọ̀ọ́kà, ẹ̀yin náà mọ̀ọ́kà tẹ̀ ń ṣe. Àwa rí nínú àwọn tí wọ́n campaign fún wọn, ìwọ̀n sunkún, yéé, ẹ gbà mí o, ìjọba APC. Orí ẹni náà kàkan sọmọ làkejì ẹ, mẹ́sàn-án yòókù ni ó jẹ tiẹ̀. Ẹni tó gbègbù ìkà, ọmọ tiẹ̀ náà jẹ́ ń bẹ̀. Ẹ̀yin lẹ pè wọ́n wá, dandan ni kẹ́yìn náà tọ́nú ìyàwó, gbogbo lófò ni ó padà wá ṣòfò. Ẹ̀yin tẹ́ ẹ pè wọ́n wá pé ìjọba hope yìí, hope is now hopeless. Èmi ló kàn wá di ebi ló kàn. Èèyàn mélòó ló lè ṣòde táwọn olóbìnrin yóò ròǹjẹ kó lọlé? Láyé ìgbà kan bá a bá fẹ́ ṣòde, kẹ́ ẹ tó gbóúnjẹ lọ patí, lẹ́ẹ̀tì pé àwọn olóbìnrin lé pé ìyá Sàmọ́dì ó yẹ wá bóúnjẹ tí yíká tó gbé lọ, ìyá Wàhídì, ìyá Táwà, àwọn olóbìnrin lé ẹ fún wọn lóúnjẹ tínú yín ó dùn. Ó tó bẹ́ẹ̀ ní ìsìn wọn bí ọrí. Fúnra ni wàá ti máa sọ fáwọn kétra pé ẹ má fún olóbìnrin lé kankan ní anything. Tẹ́ ẹ bá rẹ́ni tó múra bí gbajúmọ̀ tó dé patí, òun gan ti ń jí oúnjẹ kù sínú bag. Because there are a lot of hunger. Lọ́jọ́ léyà apá màlúù. Àwọn tá a mọ́ fún lẹ́ran tó mọ́ ní àrárá àfẹ́sà. Gbogbo wọn ni wọ́n gbẹran. Tí wọ́n gbẹran tútù. Tí mo gé bọ̀nkọ̀ fún wọn báyìí. Ẹlòmíì tún lọ ń bá ìyàwó mi. Ó ń ṣàdúrà pé
ọpẹ́lọpẹ́ ẹran tí wọ́n fún wa. Ọpẹ́lọpẹ́ ẹran tí wọ́n fún wa because they are hardship. Tó o bá fẹ́ ṣí mẹ́sẹ̀gì mi ò mọ̀ bóyá ó ṣe wọ tí n bá fẹ́ ṣí mẹ́sẹ̀gì láàárọ̀ báyìí mo lè ti rí mẹ́sẹ̀gì bíi 30 màá máa stroll àwọn tí mo bá ti mọ̀ wípé eléyìí ò ní tọrọ owó màá kọ́ sáré click màá ka tiẹ̀ tí n bá ti ṣe bí àwọn 6 tí mo mọ̀ pé irun kan fẹ́ bá mi sọ̀rọ̀ gidi àbí ṣó wá rí 20 something tó kù yẹn màá máa wò ó pé ṣé mo lè rí mẹ́sẹ̀gì ẹ̀ kà kí tó ṣí. Nítorí ẹni tó fẹ́ bẹ́ẹ̀ sọ̀rọ̀ tó sọ fún ọ pé ìyàwó yín àtàwọn ọmọ yín ò jẹun látàná tó bá jẹ́ ẹlẹ́ran ara gidi wàá ṣọ́ọ̀kì pé ṣe máa manage 5k. Ìwọ tó ń sọ̀rọ̀ ní sí gbogbo owó tó wà ní àkáǹtì ẹ bóyá 100,000 owó school ọmọ ẹ gan ò tí ì san tán. Ìwọ náà wàá mọ 100,000 ní àkáǹtì wàá mọ fọwọ́ ra lójú báyìí wàá tún pòṣé wàá tún wò báyìí wàá tún pòṣé wàá tún wò báyìí wàá tún pòṣé lórí pé o fẹ́ fún yẹn 5,000. And you call this hope? Hope is hopeless. What can you show? Tell me. Alebi Paralu, presidency, Olóhùn fẹ́ ra jet. Don't you see they are just doing their own way? That is why you see a lot of people tí wọ́n bá lọ lórí Tọ́mílà bridge wọ́n bẹ́ sí mọ́sà. Wọ́n ṣe níbẹ̀ ó ti rò ó pin torí kò sí òpin wájú. Ẹ̀yìn tó ti ń bọ̀ kò sí kankan. Kò sẹ́ni tó fẹ́ lọ sábà. Once you don't have hope, Yorùbá ní tí wàhálà bá dé ìfòró ẹ̀mí ló dé èèyàn tó bá rí dààmú kó mọ́ lóhun ò rí yọnu. Once you don't have hope, bí ọba ti sírètí ẹ̀mí ó pin. Tá a bá wá sọ àmọ́ lámùwọ́ Ọlọ́run ni ṣàmùwọ́ Ọlọ́run làwọn tó kú sọ́wọ́ Boko Haram. Ṣàmùwọ́ Ọlọ́run lẹ́ni tí wọ́n jí gbé tí wọ́n pa. Gbogbo nǹkan la máa fi sábẹ́ kádàrá. No. Ṣé lọ́jọ́ tá a fẹ́ káyànmọ́ àkàyànmọ́ yìí pé tí mo bá ti wá sáyé o tí mo bá fẹ́ kú o Boko Haram ní kó jí mi gbé o kó yìn mí bọ́ pa o. Is that how it happens in other country? A lot of things have been back to die. Unless we split this country, none of the politicians love you, love me. They love themselves. They did what? They love themselves. They don't love anyone. Rather, they love themselves. We are shouting a lot of hardship. The presidency are glamoring. They want to buy another jet for the president. Is that the next step of action? All our doctors have run helter-skelter to another country. One doctor is attending to nothing less than 200 patients in an hospital. And while we young, patient ti pọ̀ ju doctor lọ. Can you tell me those who made it to be a millionaire in Nigeria, how many of them are government workers? Because owó tí wọ́n fún wọn ò lè gbé wọn dókè unless you thief. Tíṣà mélòó ló di millionaire? Local government workers mélòó ló di millionaire? No! They will never make it.
Because from hand to mouth. From hand to mouth. Tíṣà mélòó ni wọ́n bí yàláyà rẹ̀ tí ó kọ́lé sínú GRA, government residential area. Unless you are an honorable, you are a chairman. Because there's no provision for the poor. Tell me, what are you getting from the government? We get nothing. My international passport, I paid for it. You are paying for your electric bills. And aside that, are there any provision for the old ones? No. Are there provision for the unemployed? No. Stop it. Wake up from your slumbering. Nigeria is no more working for anybody. What is your source of incomes? What are you generating? No matter what you generate, is going to use for what you eat. A bag of rice is 80,000. Tarifuna. So what are we insulating? Melonuwa. Lole boya ti pe I'm having nothing less than 2-3 million in my account. Tọ́dún ìfidé ìlàjì ẹlòmí ò ti fọwọ́ kan 1 million lódìdí. Tí wọ́n bá ní kẹ́lòmí print statement of account ẹ̀ wà nú ọdún yìí, account ẹ̀ ò ti wọ 5 million. Àti tó wọlé tó jáde ńbẹ̀. And he keep on waking up 5:30, going to work. Kò sí yọlé. Mommy ti ma kan ní Ìkẹjà, mo lọ ra phone. Mo lọ ra iPhone. Ó wá wò mí títí lára àwọn attendance ni o. Ó ní, Ọlọ́run jẹ́ kémi náà lè kówó jọ kí lè ra fóònù yìí o. Àmúlẹ́yìn tẹ́ ń ṣe Ìkẹjà. Ó lẹ́gbọ̀n. Ó ní owó tó ń rí daily pé káwọn tó close, òun lè rí 8K, òun lè rí 12,000. Ó lówó yẹn làwọn ọmọ fi ń jẹun. Ó ní òun máa wá ń dájọ, àjọ tó máa wá ń dá yẹn ló máa fi sanwó ilé ẹ̀ 350. So gbogbo owó tó ń make ní àárín ọ̀sẹ̀ 10,000, 12,000, òun ló máa ń tó pọ̀, ló máa fi meet àwọn bills afẹ́jẹun, owó school ọmọ. Àjọ tó bá wá dá tó bá gba 350 níparí ọdún ló máa fi sanwó ilé. Mo wá wo ìgbésí ayé máa yóò ti lé 40. Mo wá wò, mo kúrò ńbẹ̀, mo wá ń lọlé nígbà tí mo wá ń dárò wípé bóò lè ṣe fẹ́ làjú yọ láyé. Ẹnu ọba tó ń ṣe lọ́dọ̀ ò tí ìkáhun tí ń jẹ. Tí ò bá wá lágbára àti ṣiṣẹ́ mọ́, kí ni ó jẹ lọ́jọ́ alẹ́? Bó ṣe wá wà káàkiri nìyẹn. Bó ṣe wá wà káàkiri nìyẹn. Tí ò sí nǹkan tọ́pọ̀lọpọ̀ lè tọ́ka sí wípé mo rí nǹkan fẹ̀yìntì. Àkọ́kọ́, àrókò dá, ta lè sọ pé tẹ́mi náà bá dàgbà, màá máa dáko. Ẹ̀kejì, ìwọ̀nba ohun tá à ń rí kò tó jẹ, débi pàṣẹkù. Ṣé ọjọ́ alẹ́ ọ̀pọ̀lọpọ̀ wa, Ọlọ́run ṣé kò ní kàfàlà? Èèyàn mélòó lọ́jọ́ alẹ́ dá lójú wípé yóò rí ọjọ́ alẹ́ yẹn lò? Ó ń bẹ̀ mí náà wí. Kí la ṣe kalẹ̀ dọ́jú alẹ́? Èyí tá ń jẹ lọ́wọ́lọ́wọ́, bá a bá ṣiṣẹ́ láàrin oṣù kan, ṣáà ní àjẹṣẹ́kù yìí pé a mọ̀ rí ohun tá a jẹ. Ká ọkọ̀ tibẹ̀ wò.
ṣé mo lè lọ vacation lóṣù méjì láì ṣe nǹkan kan pé mo fẹ́ sinmi? Mi ò tó bẹ́ẹ̀. Ká tó wá ní ọjọ́ alẹ́. Àárín nǹkan kan pèbù kalẹ̀ dọjọ́ alẹ́. Let's tell ourselves the bitter truth. Àwọn olóṣèlú wá ń kó more than enough táàrọ̀ ọmọdọ́mọ wọn ò ná títí. Àwa tá a wá jẹ́ masses àárín nǹkan kan tọ́ka sí. Bọ́ ọba ló kọ́lé ilé kíkọ́ ò tọ́ṣẹ́, àìmọye láńlọ́ọ̀dù tí ń da tẹ́nàntì láàmú kó tó rówó jẹun. Ṣé gbogbo ké tá à ń ṣe yìí ṣá lè rí ṣe bẹ́ẹ̀? Ṣọ́kàn wá palẹ̀ mọ́ rí ṣe bẹ́ẹ̀ náà. Àwọn ọ̀jọ̀gbọ́n ni mò ń bá sọ̀rọ̀. Because there is no provision for the old age. That is why work ahead of your old age. Bó lọ́jọ́ alẹ́ rí ó ṣe rí. Ẹ má jẹ́ àgbàgbé iléeṣẹ́ Làfúnkí Africana. Egbògi tí mo mú wá yìí ni mo pè ní tummy blast. Tummy blast yìí ó wà fún gbogbo ẹni tó bá láǹfààní tó níkùn. Ọkùnrin a máa níkùn, obìnrin a máa níkùn. Obìnrin míì tó bá bímọ tó bá níkùn, ikùn yìí padà. Tó bá lè gẹ́tì tummy blast yìí pẹ̀lú cholesterol yìí, méjèèjì yìí tó bá lè lò ó, yóò láǹfààní, yóò bọ́nu gbogbo gẹ̀dẹ̀gẹ̀dẹ̀ àtàwọn ọ̀rá tó wà ń bẹ̀ láti iléeṣẹ́ Làfúnkí. Tó bá lè mú òun àti cholesterol yìí tó lò ó, ajẹ́bí idán ni wọ́n, mo ti polówó ẹ̀ náà fún wa. Èmi náà sì máa lò ó lára àwọn àṣírí tá a fi ń dán ni. Orí lábẹ́ pàtàkì àtòdodo ọ̀rọ̀. Do we have anything that we can depend on at our old age? Ṣá ní nǹkan kan tẹ́mi àti ẹ lè tọ́ka sí wípé báyìí lọ́jọ́ alẹ́ mi ó ṣe rí. Ọ̀pọ̀lọpọ̀ tó rí yẹn gbèsè ní owó báǹkì lọ́pọ̀lọpọ̀ fi ń gbéra, ọ̀pọ̀lọpọ̀ tóun tí wọ́n fi ń gbéra wọn. Aṣọ ló bàṣírí. Tí ò bá sì tòwú irú ìdílé àbámọ́ rí bábẹ́lòmí ọ̀bá bọ́ra sílẹ̀ bá jòbó. Bábẹ́lòmí náà bá bọ́ra sílẹ̀ bá jòwì, bábẹ́lòmí náà bá bọ́ra sílẹ̀ bá jòkó pálá. Gbogbo ohun tá à ń ṣe lónìí ṣàróúnjẹ ọjọ́ ọ̀la kalẹ̀. Àkọ́kọ́, gbogbo òlú tí oúnjẹ ò bá ti tó kó ṣẹ́kù, wàhálà ń bọ̀ ni. Nítorí tó ń jẹ́ bá tó ṣẹ́kù ló rọ̀ mọ́ àdúgbò rẹ̀ tẹ́bi ń pa ló pèpè wá jẹun. Láyé ìgbà kan táwa kékèké táwọn ìyá wa bá lọ sọ, wọ́n kó wa ti ara inú ilé kan ni wípé àwọn ọmọ yóò dúró lọ́dọ̀ yín o. Àwọn ọmọ yóò dúró lọ́dọ̀ yín, wọ́n sọ fún yín. Tá a bá dẹ̀ ti dúró ń bẹ̀, á jẹ, á mu. Kódà nígbà míì lálẹ́ á ti sùn káwọn ìyá wa tó ti ìsọ̀dé. Èèyàn mélòó ló lè gba ọmọ sọ́dọ̀ ní ìsìn? Nítorí ìwọ̀nba Indomie mẹ́rin tó kù nínú kátọ̀ lòun àtàwọn ọmọ ẹ̀ náà fẹ́ fi manage. Spagi tó ó ti ní bó ṣe ṣe kò yàyé kí wọ́n lálejò. Is this country? Gbogbo àwọn tí wọ́n campaign fún hope, can you show us your face? Can you tell us 100 people to come, you can feed them, you can be feeding them daily? Èèyàn tó wà lọ́dọ̀ Àgbàlá Gabriel tí wọ́n tọrọ bára. Lásán lè rò pé church Àgbàlá Gabriel ń kún ni. Ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì oúnjẹ ló wà lọ́bẹ̀ kì í ṣe salvation. Salvation kọ́.
àwọn tẹ́ẹ̀rì ní chọ́ọ̀chì irú àwọn Àgbàlá Gabriel yẹn àwọn tẹ́bí ń pa lè rí àwọn olówó ń bẹ̀ ìdí ni wípé wọ́n ti fọkàn sí pé àrùn jẹjẹ ń bẹ̀ pásítọ̀ wa máa dáná. Kí ló ń sọ yìí? Ìyàn mú nínú ìlú. Ọ̀pọ̀lọpọ̀ tó lọ sáfìsì mẹ́ kìí ṣe torí ó lọ sí lọ́hùn kìí ṣe torí salvation nítorí ohun tó fẹ́ lọ jẹ ni. Kí ló fà á? Economy Nàìjíríà. Gbogbo nǹkan la wá gbé sọ́dọ̀ religion nítorí economy wà stable. Ẹni táwọn ọmọ ẹ̀ kó 200,000 fún pé grandma ẹ mọ̀ fi wọ́n nǹkan tàwájú ta sọ̀kan tí grandma fẹ́ fi 200,000 rà tí ó mọ̀ ta kí ló fẹ́ fi ta? Owó tẹ́ ẹ kó fún grandma owó yóò lè tó oṣù méjì nítorí tó bá ti ń jẹun bẹ̀ lójúmọ́ kò ní burúburú kí ìyá mọ̀mọ̀ jẹun 500 naira lójúmọ́. Ìgbà mélòó lówó fi tán? Èrè mélòó ní bẹ nínú gbà àrúbọ̀? Èrè ló ń bẹ lórí bisikíìtì sweet. Èrè ló wà lórí ẹ̀. Má jókòó lásán kẹrin má jẹ lẹ́yìn. And we call ourselves giant of Africa. Oh, Baba, say Baba. Oh, Jagaba. Is this what we call Jagaba? Ẹrù tó ń jálù wá lórí. Èèyàn mélòó ló wà buoyant bíi ti tẹ́lẹ̀? Akọlọ ní kálukú fi ń gbé. Gbogbo ẹni tó bá jẹ lówó àmúmọ́ra ló ní ara ò dẹ̀. Àárọ̀ yìí mo ní kí lọ́ọ̀yà bá mi ṣe nǹkan kan bóyá tí mo upload sórí status ló ti kí mi ọ̀gá mi sà ṣé gbàgbé mi. Mo ní lọ́ọ̀yà náà dọ́gbọ́n sinwó ó tún fi sí ẹ bá mi fi nǹkan àwẹ̀kún ẹ bá mi fi nǹkan dúnkùn o. Láwọn lọ́yà tó yẹ pé tí mo bá ní kó bá mi ṣe nǹkan yóò ti ṣe tán yóò ti sọ mí ti ẹ̀yìn ọ̀rẹ́ ìmàmọ́ fún lówó ó ti ìyàn mú ṣe bẹ́ẹ̀ ni bá jẹun kánú ní ó ṣe kéèsì. Can we see where we found ourselves? We can't. Frustration orílẹ̀-èdè yìí ló jẹ́ kí single mother pọ̀ ara ń ka àwọn ọkùnrin wọn ṣe tá àti fẹ́yàwó because they are not stable. Someone who is not able to feed himself ẹni kò fẹ́yàwó they lie. Gbogbo àwọn obìnrin tó ń dàrú wa yìí náà láàmú ẹyọ kan tá a gbé sílé ò tí lè fún wa láyè ká fẹ́ kejì. That is it. Àìmọye obìnrin tó yẹ pé tá a bá ní yàrá tí mo wà yìí ó yá ó ń kọ́bọ̀ níjọ́ kejì ni o táwọn fámílì ẹ̀ tí wọ́n tún máa jó pé oyege hallelujah oyege Mr. Wisdom fẹ́ lọ́mọge ó sì gbé ẹnìyàwó alẹ́ ṣùgbọ́n Mr. Wisdom náà ń sá nítorí àwọn tí mo ní gan ọrùn mi kún. That is why a lot of ladies are outside. Those who should marry them are yet to marry because they can't provide for their needs. The country is not showing love. The economy is not showing love. Tell me, how are we going to feel there? Nigeria is a hopeless country. The rate of our debts continue increasing every day. And it change. Ọdún mẹ́jọ waste. Hope. Until a year. Instead of things to deregulate, we are continue hyping. Gbogbo nǹkan ló wọ́n. Nǹkan tó bá rà 2 naira, ó ti di 20 naira.
Where are we heading to? Where? Gbogbo oúnjẹ tó wù ẹ́ jẹ kọ́ ló ń jẹ, ẹ wá manage kan tẹ́ ẹ fẹ́ jẹ. Gbogbo oúnjẹ tí ó wù yán jẹ, àwọn ìyàwó yóò àwọn sọ wípé bóyá ká ṣe concussion ká tún má dé ta láàárọ̀ yìí o, tó rà ta 3,000 la jẹ tán lẹ́nu àárọ̀ àná yẹn tí mo fi dín stew. Ìwọ náà yà ní ẹ ṣe concussion. Concussion olóṣì ní máa ń jẹ́ tí ò bá ti sí nǹkan kan mọ́. A ti ń jẹ concussion. Concussion ga ta 1,000 náà fi ń sè. Yes! Nígbà tí wọ́n fi ata 3,000 dín ọbẹ̀ ráìsì láàárọ̀. Láyé ìgbà kan ká tó jí 1,000 ni wọ́n múnú àpò wọn láwọn ti fi lítà ráìsì. Wọ́n bí ọrẹ wọn mú 1,000 mọ́ nísìn. Kí ló dé? Is there any hope? Tell me what can you do? Tell me your future. The best thing, let's please, and let everyone walk in our own way. But the Northerners will never accept this other system of government. Or we have what we call Yoruba nation, Biafra nation, and what do you call it? Biafra nation, not Arewa nation, and Oduduwa nation. Is it that we split everything? Konikaluku wa kojú sí ayé. Àwọn state wa mẹ́rẹ̀ẹ̀rin tá wà nìyẹn ká wá sọ di agrochemical kí gbogbo wa ká wá lọ into farming. Everybody is willing to go back home to farm. Once I know I'm protected, once I know my market is going to be sold, we will go back. But having a farm is just like digging your own grave, looking at your own castle. Bó bá ti wo oko ẹ̀ lọ́ọ̀kan báyìí kó máa wò pé ṣé ohun tí ó pa mí kọ́ yìí. Is this a country? And we are glamoring. Tell me, can Tinubu made any magic within the 3 years? From coming here, they will start campaign. They will use another 2 years to campaign for the next election. Tell me, what can we tell ourselves? What can we show? We are buying rice for 80,000. Tell it to over version náwó. Wàá gba rice bí márùn fúnra wa máa sọ pé Mr. Kini ẹ má fún mi rice, mo ti ní rice ẹ má ẹ̀yin náà ẹ má fún mi rice. Rice ó ti kọ́kọ́ kúnlẹ̀. Táwọn èèyàn rice 6,000, 7,000 wá ti já sínú ilé ẹ̀. Òróró. Táwọn èèyàn ti fún ẹ lóróró lọ. Èèyàn mélòó lọ bí ire tí ó lóun fẹ́ já rice mélòó. Ní ìsìn oníkálùkù bá ti ra ní 20,000 àbí wàásù kan ṣe sí ó yá káwọ́ sókè ni. Tó bá tẹ̀ tí ṣe wàásù ò ní lọ pàtí yẹn mọ́. Ayé là ń lò yìí. We we join hands together and reform. And let us find a lasting solution. The lasting solution is what we call join hands and make a better nation that is unable to break. Ojú yìí làwọn senators in Northern Ireland sọ pé let's count cows as census. While Okpabio was saying, lie, how can you count a cow? That show you the rate how cow is being counted. Cow is just counted like me and you. Emiloka will finish his own tenure. Is it that Kwakwaso or Atiku will gain it? So where are we? From £5 back to fire again. Each and every one of them is working from their pockets.
They are using us to negotiate. Give me this, let me give you this. When the time comes, we will all wake up from our slumber. Akabi mo fẹ́ mọ̀ fèyí ṣe lọ. Ẹ má gbàgbé láti máa kàn sí iléeṣẹ́ La Funky Africana. Ẹ máa pè wọ́n sórí +128188624668. Lẹ́ẹ̀kan sí +128188624668. La Funky Africana. Tommy Blasty rèé. Tommy Blasty. Eléyìí wà fún gbogbo ẹni tó bá níkùn, gbogbo ọ̀rá tó bá wà ńbẹ̀ àti àwọn fats tó wà ńbẹ̀ yóò bọ̀nẹ̀. There are cholesterol méjèèjì yìí ó dáa fún ẹni tó bá níkùn. Eléyìí ó ṣiṣẹ́ gbogbo tá a fẹ́ jù ṣe. Àkàbí mo fẹ́ máa fèyí ṣe lọ. Ànílò lọ́jà tó lọ tí ò dé sàlẹ̀ omi, ànílò lọ kọ̀ọ̀kan tó lọ tí ò dé sàlẹ̀ odò. Àyùrọ̀ àyùbọ̀ báyìí lọ́wọ́ yẹnu àtẹ̀pẹ́ báyìí lẹ́sẹ̀ ẹ̀ tẹ̀nà. Ó dàbọ̀ yín bàbá, ó dàbọ̀ yín màmá, ó dàbọ̀ yín ẹ̀gbọ́n, ó dàbọ̀ yín àbúrò. Mr. Wisdom. Ẹ máa lọ bá mi subscribe sórí Mr. Wisdom TV. Ó dàbọ̀ sá, ó dàbọ̀ máa.